Hi everyone, welcome to my channel. Ẹ kú kalẹ̀ sá o. Ẹ jẹ́ bá wa sọ bí ẹ ṣe jẹ́ o. Orúkọ mi ni Ọba Ìṣòro Adéwọlé Sunday tí mo jẹ́ ọba Olókun ní ìlú Ilé-Ifẹ̀. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ kí ni wọ́n pè ní Ọba Ìṣòro? Ọba Ìṣòro ó jẹ́ ẹni tó jẹ́ bíi Olókun custodian. Ọba Ìṣòro dẹ̀ pọ̀ lóríṣiríṣi. Odùduwà custodian Ọba Ìṣòro ni, Ọ̀rànmíyàn custodian Ọba Ìṣòro ni, Ọba Mary custodian Ọba Ìṣòro ni, so bẹ́ẹ̀ lọ. Àwọn tó jẹ́ ọba ní ìgbà ìwáṣẹ̀ ni wọ́n ń pè ní Ọba Ìṣòro. Ẹ ṣeun sá. Ẹ jọ̀ọ́ ibo ni a wà yìí? Ẹ bá wa sọ̀rọ̀ nípa ibi tá a wà yìí o. Ibi tá a wà yìí ni shrine Olókun, ojúbọ Olókun, níbi tí Olókun ti lọ tó ti spread káàkiri àgbáláyé. Ẹ jọ̀ọ́ ní ìlú wo ni sá? Ní ìlú Ilé-Ifẹ̀. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ta ni Olókun jẹ́ o? Olókun jẹ́ obìnrin takuntakun, àkàndá obìnrin tó dẹ̀ jẹ́ ìyàwó Ọlọ́fin Àdìmúlà nígbà náà, nígbà ayé ẹ̀. Èèyàn bíi tiwa náà ni nígbà yẹn kó tó di òrìṣà. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ìtàn wo ló rọ̀ mọ́ òrìṣà Olókun bàbá? Ìtàn tó rọ̀ mọ́ òrìṣà Olókun ó gùn, torí pé wọ́n jẹ́ kó yé wa wípé ẹnìkan kì í rídìí Olókun, kò sí ẹni tó lè rídìí ẹ̀, torí tá a bá ní ká máa tan ìdí ẹ̀, a lè sọ pé bàbá báyìí ló bí Olókun tàbí ìyá báyìí ló bí Olókun. Ṣùgbọ́n ibi táwa mọ̀ ò ní wípé ìyàwó Ọlọ́fin ni, olórí nínú ààfin ni. Frustration, orogún, òun ló jẹ́ kó di òrìṣà. Ìgbà tó kúrò nínú ààfin Ọlọ́fin Àdìmúlà nígbà náà, gbogbo ibi táwa yìí inú igbó ni, ẹ̀yìn odi ni, ẹ̀yìn odi ìlú Ilé-Ifẹ̀ ni. So kò séèyàn kankan tó wà níbí tó ń gbé bí. Ìbínú tó bá kúrò nínú ààfin tó bá débí, ó bá àwọn baba ńlá tiwa tó jẹ́ wá lóde níbẹ̀. Wọ́n jọ ń ṣe papọ̀. Ìgbà táwọn rí, torí pé Olókun jẹ́ nìkan tó jẹ́ pé adé ló máa ń wà lórí ẹ̀ ní gbogbo ìgbà, tó dẹ̀ máa fi àkún sí ọrùn, tá a fi sọ́wọ́, tá a fi sẹ́sẹ̀, so ó máa ń lo ẹ̀ṣọ́. Ìgbà tí ó débí, àwọn baba ńlá wa rí wípé ẹni tí àwọn rí àkàndá èèyàn ni, so wọ́n rí wípé ọba ni, wọ́n ń ṣe kábíyèsí fún un, torí pé ọmọ ọba náà ni àwọn baba ńlá wa náà tán fi débí. So wọ́n dẹ̀ jọ wọ́n ń jíṣẹ́ fún un lóríṣiríṣi, àwọn èèyàn wá ń wá, torí iṣẹ́ tí Olókun máa ń ṣe, àkún iyùn, ṣẹ́gi, bẹ́ẹ̀ ni àwọn iṣẹ́ tó máa ń ṣe. Àwọn èèyàn á wá, wọ́n á rajà, wọ́n á lọ. Ẹni tó bá nídìí nǹkan bíi ẹni tó ń wọ́ ọmọ, ẹni tí iṣẹ́ ẹ̀ dàrú, ẹni tó ń fẹ̀mí gígùn, Olókun á ṣe fún wọn títí ní nọ́ọ̀ṣẹ̀. Olókun sọ fún àwọn baba ńlá wa pé tí ó bá yá, tí ẹ bá rí òun láti bá sọ̀rọ̀ mọ́, ẹ máa lo àwọn nǹkan kan tẹ́ bá ti fẹ́ rí òun, bíi èkuru, ìgbín, ẹmu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pé tẹ́ bá ti fi nǹkan yìí sí ojú ibi tóun ti dìde, tẹ́ bá ti pe orúkọ òun tàbí tẹ́ béèrè fún ìrànlọ́wọ́ yẹn, òun máa ṣe títí. So ìgbà tó di, ó lò bí òṣùpá bíi mélòó kan, ìgbà tó yá, tó di àárọ̀ ọjọ́ kejì, wọn ò bá yèyé ń bẹ̀ mọ́. Wọ́n rí wípé torí ìdí igi tẹ́ ń wò lọ́ọ̀kan yìí ni yèyé jókòó sí, tó ti ń ṣe oríṣiríṣi ohun mọ́nigbàgbé. So ìgbà tó di ọjọ́ kan tán débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì táwọn kúrò nínú ilé tí wọ́n tán débẹ̀ láti wá kí yèyé, wọ́n rí pé àwọn ò bá wọn bẹ̀ mọ́. Tán máa wo ibi tí wọ́n jókòó sí, wọ́n rí wípé
sáì omi ti wà ńbẹ̀. Òun ni ojú omi tí ẹ wò lọ́ọ̀kan tí a fi kíní ká ọgbà mọ́ tá a paint ní white yẹn. Ìgbà tó máa trace lílọ wọn, wọ́n rí i pé wọ́n gba ọ̀nà làrẹ́ lọ. So gbogbo ibi tó Olókun dẹ̀ ṣe mọ̀ pé láyé àtijọ́ kò sí machine, kò sí mọ́tò, kò sí kẹ̀kẹ́, ẹsẹ̀ náà fi máa rìn. Gbogbo ibi tó ń rìn tó ń dé tí wọ́n ń dé tó bá ti rẹ̀ wọ́n tó jókòó díẹ̀, àwọn tó fẹ́ ra iyùn, ṣẹ́gi, ìlẹ̀kẹ̀, òrùka gbogbo ẹ̀ wọ́n á wá. Àwọn èèyàn sì ń trace wọn náà. So tó bá tún ti lò bí ọjọ́ mélòó kan bẹ̀ tán sinmi, tó bá tún ti fẹ́ kúrò ńbẹ̀, sáì omi tún máa wà níbi tán jókòó sí gangan torí pé wọ́n ń kúrò lójú èèyàn. So gbogbo bí tẹ́ bá ti dé báyìí tẹ́ ń gbé bóyá igbó Olókun ni àbí nǹkan kan ló láì bíi Fájuyì àbí Òde Olókun nílùú Ilé-Ifẹ̀. Tẹ́ bá dé Ìkirè ó wà ńbẹ̀, tẹ́ bá dé Ìbàdàn ó wà ńbẹ̀. Gbogbo bí wọ́n ṣe rìn títí tí wọ́n fi dé Èkó. N tá gbọ́ nínú ìtàn wọn ni wípé wọ́n ń wá ibi tí ó fẹ̀ láti settle sí, tí wọ́n á di omi yẹn tó jẹ́ pé wọn ò ní fi pa àwọn kankan lára bí àwa tá a jẹ́ human being àwọn èèyàn. Torí ẹ mọ̀ pé wọ́n ti di àkàndá èèyàn. So náà fi dé ìlú Èkó tí wọ́n fi tẹ̀dó síbẹ̀. Tẹ́ bá dé Ẹ̀pẹ́ wọ́n wà ńbẹ̀. Tẹ́ bá dé Àjà Olókun wà ńbẹ̀. Tẹ́ bá dé Elégùṣì beach Olókun wà ńbẹ̀. So gbogbo ibi tí wọ́n dé pátápátá ni òkun yẹn wà, wọ́n ti di òkun. And Olókun tá a dẹ̀ ń sọ yìí, òrìṣà yẹn gangan gbà tán fẹ́ kúrò ń bí, wọ́n di àwọn nǹkan tó jẹ́ wípé àwa ń bọ lénìí tá ń pè ní òrìṣà. So ọ̀dọ̀ wa ń bí ní ilé wa lóde nílùú Ilé-Ifẹ̀, òun ni òrìṣà yẹn wà. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ wọ́n máa ń ṣẹ́ Olókun, òrìṣà Olókun? Wọ́n máa ń ṣẹ́ Olókun. Ẹni tó bá fẹ́ ṣẹ́ ó lè wá. Ibi tó rọrùn láti ṣẹ́ Olókun òun ni ọ̀dọ̀ wa torí pé àwa ń lajú rí. Kì í ṣe gbogbo èèyàn ló lè lajú rí, obìnrin ò lè lajú rí. So àwa la lè ṣẹ́ Olókun fún èèyàn tó lè jẹ́ authentic, tó jẹ́ pé tó bá ti ń pè é wọ́n máa dá wọn lóhùn. Oríṣiríṣi Olókun ló wà o táwọn èèyàn ti ń create Olókun, babaláwo create Olókun nílé wọn, ní ọ́fíìsì wọn tán pè ní temple. Kò sí nǹkan kan lọ́dọ̀ wọn bí kò ṣe pé kankan gbé omi lásán sílẹ̀ kan pẹ̀lú Olókun. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ a máa ń gbọ́ pé òrìṣà Ògún jẹ́ òrìṣà irin, òrìṣà Ifá ó jẹ́, òrìṣà Ọ̀rúnmìlà jẹ́ òrìṣà Ifá. Ẹ jọ̀ọ́ kí wàá ní òrìṣà Olókun jẹ́ o? Òrìṣà Olókun jẹ́ òrìṣà omi. Ó dẹ̀ spread káàkiri àgbáńlá ayé ni. Tẹ́ bá dé Amẹ́ríkà ó wà ńbẹ̀. Tẹ́ bá dé Brazil Olókun wà ńbẹ̀. Tẹ́ bá dé ó wà Nàìjíríà bí, ó wà ní Kútọ́nù, ó wà ní Benin Republic. So káàkiri àgbáńlá ayé omi ni torí pé agbára tó ní ń gbà ẹ́ òun náà ló fi di omi.